mama do Sony, o laço a Camu, a de João, a de Tudi, a de o mundo só que nem o João, a João, a João, a Walu, o dia da aula, a Tico. Wọ́n fẹ́ wá ṣe ẹ̀lẹ́gbẹ̀ẹ́ sí kábíyèsí láì gba àkókò púpọ̀ tó ní mọ̀mọ̀ pé àkókò kábíyèsí àwọn oríṣiríṣi program láti ayé wọ̀. So máa fẹ́ tí ó ṣáájú wọn wá tó wá ṣáájú bá wá. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على أشرف المرسلين سيدنا مولانا محمد وعلى آله وصحبه أجمعين فرضوان الله تبارك وتعالى على أوليائه الذين لا خوف عليهم ولا هم يحزنون خصوصا من الشيخ أبو التجاني وذلك أبو لنا الشيخ أبو إياس وقد أبو لنا الشيخ إسراج وقد محمد الأول قولوا أول قولوا أول أكيب أبو أبيس الله جاري إفا وبابا بلقبا وبابا بلقبا بابا هو محمد الصالي أما اللي مفيرو بلقبا ni o bati gato o kon fi lenu baba muhammadu sallallahu alaihi wasallam adepiji aje ogunuso won allah akbar akibo afi olohun afi kini afi anabi muhammadu afi kini sallallahu alaihi wasallam afi se o ti jani afi kini afi ola se bi yes afi kini yes afi baba lo so di se awalu awalu to se pe gbogbo gbogbo asiko ni e ma ranse si baba ni mama na ma ranse si ni gba to wa laye ati gba ti won tun wa laye na awa ijo awa ni ya na tun wa yi ni igbenu so fun mama wa to je omo biri agba fun wa shele islam alhaja mukaddima al khalifa rafat muhammad al-awwal hasan radiyallahu ta'ala anhu Ọlọ́run já rí wọn pẹ́. Bàbá wa fẹ́ gbàsìkò ní nǹkan mẹ́ta la fẹ́ ṣe. A fẹ́ wá kí yín, a fi Kùránì kí yín. A fá bìrì kẹ́lì, a fi Kùránì kí bàbá. بسم الله الرحمن الرحيم وبعيد السعيد فتعالى الله الملك الحق ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل رب زدني علما سنكرهك فلا تنسى فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما لقد صدق الله رسوله رؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون فعلم ما لم تعلم فجعل من دون ذلك فتحا قريبا والذي ارسل رسوله بالهدى ودين الحق ليظهره على دين كله وكفى بالله شهيدا
محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كسرهن أخرج شتيه فأسره فاستغلظ فاستوى على سوقه يعجب زرع ليجيز بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما ويريد أن يكرهك فإن سبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين ورفعنا مكانا عليا Quran lo nje won lo mi won a si ni kan mi tu Quran na lo a ko ni ki lo mo to wa ki ju bayi lo awo mo wa kun al mudani o na lo fe ke o fe wi kankan o ya wa wi a tu se ka o ya o tu wa ba ja ba du a o ni wa ju o Se Imperial Majesty, Oba Sali wa kan mo lasupo Ade Tunji wa. Ade Ogugun ni so wa. Olubadan of Ibadan land. Omo Konko Wura. Omo Adeola Mejaso. Omo Alusekere Malu Tise. Omo Alaje Oba. Omo Oloya Ajiboke. Omo Oloya Ajiboke. Oma sebi ole male oma akomo omo alajide akomo omo alajide omo ma bule akomo omo alajide omo buni dagojo gojo bi omo ogun Omo ogbohun lekun mata ti bi o se ni wa yawo a se ni wa so Amowo wa lajede ba be ni ko ogun yorin ba be ni ko ogun tete fun ara lo wu ba be ni ko loke ni bi ka ni wa kon mu Omo layu ola loni Oluwa lose akomo ara gbe ti ojo ki pa ara gbe ti Ẹni abi sọ́yọ́ lọ yẹ ń pa. A kí àfa tó kéwì. Àwọn bàbá àwọn ọlọ́ẹ̀bí jẹjẹ. Ọlọ́run bá ti fi ǹkan tí ń jẹ́ ẹ̀rù sí wọn lára. Ṣùgbọ́n kò sì kò ń ṣe ẹ̀rùfọ́ rẹ̀ ẹ̀rùfọ́ ta ni. Òun ló jẹ́ kọ́mọ ẹ̀rí sé. Bàbá ẹ pẹ́ fún wa. A máa bí sá máa rìn síwájú yìí. Kí àwọn ìyá wa tó wá ti wá àti díẹ̀ kan tó fún wa ní àdúà afẹ́ ṣe àdúà tó ṣe ní pé àwọn bàbá wa ṣe ní islam. A wá ṣe àdúà náà kí láàbì ṣàdúà
Oh, now you consider my watching Islam. God be in him, Masani Adu, wa anta arhamu rahimin. Baba ti ba ka to di ilu kan ilu na o le da o laye won ti ba ka fun gbogbo di nation won ni o ba pos nation yen won ni o wa de odo baba bi o ba ka owo owo aye oni kan baba oni kan baba baba wa shin islam ni so be won ba pe mo pe baba ni ko je be lo to awon aro ni baba mi awon mo baba wo se won ni a wa ka nkan lohun je tubo pe daada amen Amen. Rabbi, Masani Adur, Antari Amurahimi. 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 Masani Adur, Antari Amurahimi. Rabbi, Bere abu iko le Musa ano ya ma ya wa da sodi ka bikale to jo bo kezo lo ya babo na o le ga ile ama yo ge bo isa da o do na karo be de mo de tani Salimatinu, no shiru kula, mika da, mika ile, mima ya kola ya gali gali kaone ajimaina, ya razi gali gali ki akite, bala ya duru, bala ya duru, basina la o, Bere abe sarra, sarra una ho, Oluwa mi ta ile, ta no vodole baya, nisali tutawa, Yo mi ta ile na, baka gisa alena, atili mo, nare joga, nare suka na ho, ili maki na ho, sharra zama, Yes,
se wa no se be o be ra ja ye la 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 ma fe le vo ra di me ma la ne wa me ma so ne a je bo la na ho mi le barakati wa le yo mo ne ya khaira ma ke dama mojo ela tau ede wale aji wa so mi ramadana roboto mo ela salati ela zaka tele murika roba mo gere kamo zalime hajuka fi kamo zalime Masone ajebola na o ile barakati wale yomone ya kaira mar ma te tala juda be taribiri taribira ma gama mile ya te aina ya kunu tora ya shunu kabo makaro amo kamai makere makere da homo Roda day da o wa handa kai lole ma kere na o balege alina tayibula na la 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 ko wa jala na o la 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 ko wa jala na So no game, hey mama da wa ma da ye roboto edeka toboto edeka ya ko bi na ta obita hanta akosi waka be ga fe ba le le ba le le ka ile mama te ko do sala tuna fa ta khaira Alhamdulillah, Rabbil 'Alamin.
Awọn baba wo ni asiko pupo gege bi ipo ati ola tolo da fun ro amọ ninu apole pe baba mo olohun pe baba wa mo olohun awa kere si eni ti awọn baba fe duro si awa kere si na ti o baba o ma duro de pe amọ duro de lagbaja bayi tori ngba ti mo ba mi soro ni de bi ago mefa Ṣùgbọ́n ó jẹ́ pé Ọlọ́run ọba ló sọ pé òun fi yín jẹ́. Òun ló fẹ́ fi yín jẹ́. Òun ló fẹ́ fi yín jẹ́ o. Bẹ́ẹ̀ bá ti gbórí ajé náà wá látọ̀run. Tẹ́ bá
ba ti gori ade na wa lati orun aye mo ye to ti ko tori ade to fe ko ri ade aye mo ye to ti ko ri ade na fe ye ko debe pa ti jo lo won oba yin lo fi ni aba pa se pa lo oba lo fi nje be o ti stamp o ti stamp e aba ri du pa boluwa mi ti mo wa fe lo fun yin ni bi isale aye yen mi so ya mi ti ni ju leila bin nahari wa tu ni ju nahari bi leili Assis alaykum
Você vai
very yes. Lajo gba owo lowo e. Allahu akbar. Owa so fun mi njo na. Owa so fun njo na. O so fun baba wa na. O so baba wa lu na. Oni baba wa wa ni. Oni baba wa lu temu yi. Oni wo gbokiki e. Allahu akbar. Mama lu so ali. Oni mama lu so ali. Allahu akbar. Wo gbokiki e yi na. Allahu akbar. Oni lona ti kewu. Lona ti kewu. Niti la wa ni. Oni lona ta ira ti joba. Oni lona ta ira ti joba. Allahu akbar. Oni yo joba le gbogbo Olubadan lori. Allahu akbar. Awon lanu. Ha. Yes. Awon. Emi. Awon. Emi. Awon. Yes. Oni bo se pose ri lo. Oni bo se ri niyan lo. Oni nigba ti o ba je oba. Nigba to ba je oba. Tun si wa nlen to ma se afali awon ma wa se afali awon eyan lori iyan baba wa wa lu oni re wa je oba yo wa je oba muni ha tani o fi mi je Allahu akbar mo la le se tamo yan ni yeso mo na lo lo je si be Olorun lo so fa awon eyan pe won ni ka fi je Olorun lo so fa awon eyan pe won ni ko fi je Awon eyan ba takako. Awon eyan to ba takako. Olorun pare. Won pare. Olorun ba tete gba fọlọrun. Pa to ba tete gba fọlọrun. To le ti o ba tete gba. E to ba tete gba fọlọrun. Ori yo pare. Be lori. Be lori abi ko ri be jọ. Ni ba joba. Lawon ba joba, lawon baba lori oba. Nigba mo ba la mi. Nigba ta won ba ran lori oye, ta won ba lori oba yi. Awon ba lo ti ojo to ti pe. Yes. Emi na ni. Emi na re. Oluwa. Emi na re. Iwo Olorun ko si kini joba o si fa won joba sinu Ibadan oko Ibadan won bi mi o Allahu Akbar oko Ibadan oko Ibadan ni won bi mi si won ba won si fun mo jale ro pe won ba bo si le joba Ibadan le gogo Ibadan Ibadan kingdom pa na ta ati le ati en to gba ati en to gba atokuri atobirin atomode atomode mo na Olorun o kabiyesi o fun ni mo se ni si se bi o ba o ni se ni si se Mo wa mo wegbe mi. Awon wegbe awon otun. Awon wegbe keji. Awon weyin. Awon waju. Olorun lo ni sise. Olorun lo ni sise. Awon fun won Olorun to ni o ni sise. Emi de mi fi oje. Ma ni kali mu lukire mi Olorun. Emi lo pa tin fo ba je. Emi lo pa tin fo ja joye. Emi lo tin fo ye sibe. Eni to won ba fe nbe. To ba bo be oluma yoku o te nsi o lemi ka mi mo ntasha oluma wa fi eje mo wa fi eje to si ma wa nbe to si ma wa nbe temi re ma temi o ma ku gbogbo to pa ko mara gbogbo to ba ku mara niyawo niyawo lomo lomo lebi lebi lore lore lo lolufe laburo laburo oni gbogbo won ba meta gbogbo won ba meta Mo wa sauda. Awa tawuda solo. Emi na. Be Allahu Akbar la tabira siwa o. Jallati ma bilu wa la sala o. Oni ka biesi Olorun mi na. Olu wa gbo loju awon wa ti daru. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Báwo ni gbà? Ọlọ́run ló ń ṣe nǹkan. Ọlọ́run ló ń ṣe nǹkan. Ẹ̀yin lẹ́ẹ̀ ní gbà. Mo ní kò fọ́n tẹ ṣáà ọ̀làhàn. Ọlọ́run ọba fẹ́ tó wù síbẹ̀. Tẹ́ ẹ bá gbà. Tẹ́ ẹ bá ti gbà. Tàlẹ́ fẹ́ rojọ́ fún. Ebé mi lọ́lọ́run. Tẹ́bẹ́ mi lọ́lọ́run. Òun Ọlọ́run tó ń ṣe. Èmi Ọlọ́run ọba tó ń ṣe. Òun tó ń ṣe ló ń ṣe. Ẹni tí ò bá fọ́ gbà kó bínú kú. Ẹjẹ́ bá ti wá gbà. Ẹjẹ́ bá ti wá gbà. Ẹni kò tó bá gbogbo ọmọ. Mo tó bá gbogbo ọmọ ṣe. Mo tó bá ń ṣe. Mo tó bá ń ṣe. Olóhùn ní bá lọ́wọ́ sí. Olóhùn ní bá lọ́wọ́ sí. Ọlọ́run sì wá fi mí jẹ́. Ọlọ́run sì wá fún àwọn jẹ́. Gbogbo àti arànjú kankan. Gbogbo àti arànjú kankan. Tí a ń bínú. Tí wọ́n ń bínú. Tí a ń ṣe mọ̀nàmọ́nà. Tí wọ́n ṣe wọ̀nàmọ́nà. Ọlọ́run sì ń wọ̀. Nígbà tó di lánàá.
gba fọlọrun e gba ọjọ bi e gba ọjọ bi la kasi e gba ọjọ bi la kasi o ba so ni ko صلوا على النبي الكريم بابا واني اهم مريري يروا تيوا ماتي لويكو وني كاسي ني بابا تو فاي لا سيكو واسي بادا يو سوي بادا وا ديليو اي تو اي